Okoya wo asani ile okoya atu ajankoko oko ma gba o ile okoya o ile okoya atu ajankoko oko ikale daya re sin olo ile okoya kele daba bare sin olo ile okoya ile okoya o ile okoya atu ajankoko ele daba bare sin olo ile okoya ile okoya o jagini rondo atwa jankoko dia o jagini rondo ya mi asani e so mo ba iyo mo ba idupe o eku mura sile ayeyo ojo gbeyawo yin tin bo lona oda mi loju ikoye so mo adile edogun atwa jankoko okoyo to ba ti ji mo dupe lori ri apere o soda onisuko ti oni pa oda sewura ikoye so omo adile edogun yan bi nlolu olotu egi omo akuta potorun lalaye so ti mo dodo oba akihun to boju omo ogun losan omo le lorun ikoye so le ti gbewure baba yin so le ti gbagun tan bo birin oba se ro gboro bi oba ledan lorun e ni gbe arogun dade eko yigbera ne odi idogun to lo e so ko yi omo kudagbe edua akala omo apoya afo omo fayofa omo run yorun omo gunugun bale apo we akala bale aje do tete ori o teyo kuni bo ba ba le won je fun akoni fun amagbo o ma wi be bogun lo je ni agbe ti mo dodo oba ki un to baju ogun ajawe yin lo mule oluko yi mi gbe ogun jojumo lo mule baba yin sumi lo ikoye ogun dun wa pe ije yan bi lo lu o ma akuta potorun alaye so ti mo dodo oba ki un to baju ya mi asani e ku mura sile ayeye ojo gbeyawo yin towo lede jagini rondo atu ajankoko dia o jagini rondo. Congratulations my sister, the test bride in the town atu ajankoko ikoyi bi oba abomi lori